Fílẹ̀ fílẹ̀. Ẹ fílẹ̀ aláwọ̀ lọ bí òun ẹ̀ ń dúró jù rẹ̀ ni. Ẹjọ́.
Bàbá wo ló gbowó eégún? Ẹ̀yìn eégún ló wà. Display. Ṣé wèrè?
Ça va la gara? Go bell. Alagba. Yes, Baba. Lọlé, wọ́n lọ pàrọ̀ aṣọ. Ìgbẹ́ ìfúnná kò ní lọ ilé lọ pàrọ̀ aṣọ. Ayan, ayan. Yo. Ẹ jọ play for it. Aláwọ̀ jọ. No, wọ́n jọ.
Let's go.